mo fi kí gbogbo ẹ̀yin bàbá mi ìpadà sí ibú ọlọ́mọdé tó sẹ́yìn pọ̀ àwa. Àmín. Málàmù wa Yusuf mo fi kí gbogbo àwa yòókù tí a wà ní ìkàlẹ̀ pé gbogbo tí Ọlọ́run bá ti ṣe fún wa ní ti dáadáa ọlọ́mọdé ọba yìí láyéláyé. Àmín. Mo kí gbogbo ẹ̀yin brother and sister tí wà ní ìkàlẹ̀ pé àánú Ọlọ́run bá kò ní fẹ́ nǹkan kan wálẹ̀. Àmín. Jesus Christ alayhi salatu wassalam nígbà tó náà fi wà láyé tí ó bá kí àwọn ènìyàn nínú Luke chapter number 24 verse number 36. John chapter number 20, verse number 16, 17, 20, 21, 26. Òun náà máa sọ nínú èdè rẹ̀ pé Shalom Aleichem. Shalom Aleichem. Nínú èdè Lárúbáwá, àwọn sọ pé Assalamu Alaikum. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Eléyìí jẹ́ kó kílẹ̀ sí wáyé pé àtúntí Ọlọ́run bá ní kí Ọlọ́run sọ nínú Surah Quran 24, verse number 27 and 61. Àtúntí Jésù náà máa sọ nígbà tó fi wà láyé, ó ṣe déédéé, alhamdulillah. Náà mú kẹ́tí lórí ẹ̀ nítorí kò sí ààyè láti sọ̀rọ̀ 15 minutes kìí sí ààyè ọ̀rọ̀ ààyè pé kóhun tí ẹni àkókẹ̀ jáde náà ni. Náà wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa àwọn kankan tó lọ lórí media wọ́n náà ni the word of Allah. Most of non-Muslims today they are mistranslate the word of Allah subhanahu wa ta'ala, especially Christian apologists. Àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí yìí wọ́n gbà yí pé tá bá sọ pé God wọ́n ló yàtọ̀ sí ká sọ pé Allah. In another word, the word Allah is different with the word God according to them. But in Hebrew language, the book of Bereshit is the first book of the Bible. Genesis chapter 1 verse 1. Bereshit bara Elohim hes at sama echo ahes waret. This is Hebrew Bible. Bereshit bara Elohim et hat sama echo ahes waret. Eba Bereshit bara Elohim. Elohim Yud means of it is plural of respect. In every language we have two plural of number and plural of respect. Bereshit bara Elohim. Elah mean God, capital G-O-D. Elah in Hebrew text, according to Bereshit chapter 1 verse 1, mean Genesis chapter 1 verse number 1. Yud means of it, someone fi sẹ́yìn rẹ̀ on him, mean plural of respect. We have plural of number and plural of respect. It's like the name of Prophet Muhammad sallallahu alaihi wasallam in Solomon chapter 5 verse number 16 in Hebrew text. It's here. Song of Solomon chapter 5 verse number 16. Hikko mumatekim bi kulli Muhammadin zaidud wa zirahi baina Jerusalem. There are no letter J in the Hebrew language. Yud or use of it. Jerusalem, not Jerusalem. There is no letter J in Hebrew language, not Jesus, Jesus, or Yeshua. Yeshua, Esau. So one such orúkọ rẹ̀ wọ́n fi pè ní Esau. Full name ẹ̀ gẹ́gẹ́ ní Yeshua. Now, what do Allah láti ẹnu Ànábì Isa from Jesus' mouth, according to Mark chapter 12, verse number 29. All the way to 30. Oda, iṣẹ́ méjì lọ́mọ ṣe pọ̀. Inú Hebrew text gangan, Jésù gangan ló sọ̀rọ̀ yìí fún mi o. Ó dáhùn sọ pé Sama Israelu, Sama Israelu, Adonai, Elohim, Adonai, Echad. Wọ́n sì tún lè lò nídàkejì ní latest version tó ṣe tún ṣe jáde lọ́wọ́lọ́wọ́ báyìí ní Italian Hebrew text. Ó dáhùn sọ pé Sama Israelu Yahweh. Instead kí wọ́n tún lo Adonai, wọ́n tún lo Yahweh, Elohim, Adonai, Echad. Gbogbo ló ń bẹ̀ ní tí mo fẹ́ fàyè fún aláàrin méjèèjì ẹni pé the word Elah mean God, capital G-O-D. The word Elahu in Arabic text mean capital G-O-D. But to be proper now, I had the definite article
in the English language, definite article me, proper noun Elohim in the Hebrew text, Elohim Allah in the Arabic language. Sama Israelu Yahweh Adonai Elohim Echad. Àwọn Mùsùlùmí àwọn máa sọ sọ́kìlì Quran chapter 11 verse number 1 ẹgbẹ́ kúlí huwa Allahu ahad. Àwọn náà máa sọ pé Elohim Echad. Wallahi mo fọwọ́ ọ̀gá mi sọ pé fún wa rí èdè tó kí n gbé dá nínú. Sama Israel Yahweh Adonai Elohim Echad. Mean ahad in the Arabic text, Echad in the Hebrew text. Now, àwọn abìrì lọ́wọ́ wọn yí pé ǹjẹ́ Jesus Christ ó ever sọ yí pé my Lord is God? No, kò sọ bẹ́ẹ̀ rí, kò jáde lẹ́nu rẹ̀ rí. Nǹkan tó máa ń sọ ní pé Elohim ìní. Torí tó bá sọ pé ìní lédè Lárúbáwá ní àwọn sọ pé ìní anallah suratu Quran chapter 20 verse number 14 ìní anallah ìní ìlàí Elohim Adonai Ọlọ́run mi ẹlẹ́dàá mi, gẹ́gẹ́ bó ṣe sọ nínú John chapter number 8 verse number 40 all the way to 44. Jésù fúnra látẹnu ẹ̀ torí pé Greek text lóore ẹ̀yẹ́ mọ̀ táwọn wá ṣe àwọn wá gbé kúrò ní language tá a tẹ̀lé fi sọ pé Allah. Ebi ni wọ́n pè ní Alexandra con Greek edition 16 ló wà lọ́rùn yìí Greek text. Ẹ̀mọ̀ tó wá ṣe bẹ̀ ni wọ́n wá yí ẹ̀la Elohim wọ́n yí sí kíni, wọ́n yí sí Otios. Wọ́n wá pè sọ́nà méjì. Wọ́n ní tá bá fẹ́ pè ní nekra lọ́dọ̀ àwọn oníke indefinite wọ́n pè ní tontios. Tó bá fẹ́ pè ní proper noun rẹ̀ gẹ́gẹ́ tá ti mọ̀ sí definite article wọ́n máa pè ní Otios tó túmọ̀ sí pé tontios and Otios méjèèjì ni wọ́n fi ń pè. Ẹ wá wo tí ó wá parí ọ̀rọ̀ mi eléyìí wà ní Arabic version of the Bible. Ṣé rí eléyìí tó wà lọ́wọ́ mi wọ́n ń pè ní Kitabul Muqaddas Lárúbáwá ni. Ẹ bá lọ wo gbogbo tí wọ́n kọ sínú ẹ̀ pátá wọ́ọ̀dù Allah ni wọ́n ń lò ńbẹ̀. Edition number 11 tí àwọn Lárúbáwá ń lò tá a mọ̀ sí copy Christian ní Syria. Níbí báyìí ní Genesis chapter 1 verse 1 tí mo kó ti Hebrew rẹ̀ lẹ́ẹ̀kan tí mo ní Bereshit bara Elohim et at Samaim echo ahet wares. Níbí báyìí nínú Arabic text Genesis chapter 11 verse number 1 ọmọ sọ pé filibadi yìí khalaqa Allahu samawati wal ard. Khalaqahu Allah. Allah tí Lárúbáwá ń pè God tí wọ́n translate ẹ̀ ní English language òun náà ni àwa Mùsùlùmí náà ń pè pé kúlí huwa Allahu ahad. Allah làwa ń pè, Allah náà ni àwọn náà ṣe kí ni àwọn náà ń pè. ẹ̀wọ̀n òjò kan sọ̀rọ̀ àjàrú mọ́ ọ lọ́wọ́ òun ni pé wọ́n ti wá prógrámù wọn wípé Allah ó yàtọ̀ sí God. Àwọn àgbẹ̀ wọn pé àwọn Arab Christian táwọn ń lo fashion Bíbélì yìí bẹ́ẹ̀ ni wọ́n sì mọ̀ pé Ọlọ́run wàláì tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kò síbi tẹ́ sí mẹ́ New Testament nìkan rèé o New edition wọn rí kóòdù Allah lẹ́mọ̀ wá mẹ́ Allah. Àwọn àgbẹ̀ wọn pé sí àwọn alágbọ́wá yẹn ní Allah mi lọ́tọ̀ torí pé nísìn lórí méjì àwọn ìṣòro tá à ń fèsì nìyẹn o. Wọ́n máa sọ yí pé Allah is different with God. Wọ́n á ní wòye sọ̀kan náà. Can you imagine? Eléyìí ó sì lẹ́sẹ̀ ńlẹ̀ nínú ìwé ẹ̀sìn kankan kò ní ẹ̀sẹ̀. Kódà àìmọye àwọn ọ̀nà bíi Deuteronomy chapter number 6 verse number 4 Deuteronomy chapter number 6 verse number 13 ọ̀kan wà 13 ọ̀rẹ́ ti rẹ̀ sọ Ẹtìyàwó Elohim. ẹtìyàwó Elohim. Yahweh Ahad. Obismo ti sábà. Kírísítẹ́nì tí ó dì náà ìrẹ̀wọ̀n náà kọjá ní kó wá sọ. Wọ́n sì wá gbà pé ó ní ẹ̀tìyàwó nínú èdè Lárúbáwá sọ pé it tẹ́lẹ̀
Elohim. Kí ló pè? Elohim. Proof of respect. Ẹ tẹ̀lé Ọlọ́run. Kìtì àdúrà ó wá ní. Tìrà yàwó tààbù. Ó wà ní tìrà yàwó tó. Ẹ bá fẹ́ mọ búra, ẹ máa búra lórúkọ Ọlọ́run. Tààbù. Alábàá ni ó sọ pé ẹ gbọdọ̀ la tààbù kẹ́sì má sí. Òbí ṣúná Fi sábà. Ẹ sì máa tẹ̀lé. Ó bí mo sì nǹkan tó fọ́ o. Allahu Akbar. Ìṣẹ́jú mẹ́rin lẹ fún wa. Subhanaka Allahumma bihamdi ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Wa assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi. Allahu Akbar. Abadura ide baba lórí ṣe. Afa nuru azan. Imam nuru azan. Aki afa wa Hebrew. Àwọn èdè tí mi gbọ́ ti já wéré ẹ̀tọ́ yìí. Bàbá kẹ́kọ̀ọ́ náà. Àbí ẹ̀tí já wéré ẹ̀tọ́ yìí. Èmi pa mí ìfúnfẹ́ jẹun. Ẹ̀yà ṣe bí ṣùláìkọ̀. Iná àtẹ́lẹ̀ ọkọ̀ fún àfa wa. A ti rí wọn inú wọn dùn, inú wa dùn. Àìní rí wọn mọ́ sí Ọlọ́run níbi ṣe àbùkù wa. Ọlábì lọ́ra mọ́nu ẹ̀ iná àtẹ́lẹ̀. Sábàdúrà ẹ̀ máa bọ̀ lórí stage. Sábàdúrà ẹ̀ kọ́ ọ̀lẹ́ àyè ìṣẹ̀lẹ̀. Come to stay. Come to stay. Àwọn kan ti ń ṣẹ́jú sí mi báyìí. Mi ìmọ̀ mi máa kúrò bíbá ilé ìlú. Àwọn tá a jẹ́ gbèsè. Àwọn oníṣíà ẹnu la fi gba ṣíà lẹ̀ rẹ̀. Bàbá lóru. Oníná ó ń wò mí lẹ́nu ẹ̀mí ẹgbẹ́ lọ tó ń tẹ̀lé mi ní ìtì lọ. Ọdún bá ti mọ̀ nǹkan tó bá dé.